Je ka soro ewu laboro ji bata ni masalashi ewu laboro yo phone ni church se wa gbadua ni se o plan e wa ni se ngba to debe wa pe se ke se po lohun lo fun phone teni le ni charge ba n dale lojo kan oko o kan fun mi o wa je dollar o ti pe o eh be yan kan o ti pe ati le lodun mejo alaji gani so ebutu lo gbe mi lati be lati ibi ta ti lo se show yen gbagada eh awon ani ta lo ma ko we lo le o ile de ti subi to 12 gbogbo àwọn àgbàlagbà ni mi ò kó lọlé o mo ní ṣá máa fowó lẹ́yìn ẹjẹ́ kí n kó lọlé mo bá kó sínú mo dẹ̀ ní kíní kan tí máa ń dè mọ́ ọkùn bá mo dè mo kó ẹ̀ sínú ẹ̀ dọ́là ni nígbà tí aṣáà débi tó yẹ kí sẹ́ẹ̀bù tó ti já mi lẹ́yìn mọ̀kájọ́ ń gbé ní mo ṣe ni mo bá ní mo ti ń tọ́ mi ti trọ́ọ̀sì aláàjì gan-an mọ́ fúnra wọn mo ní aláàjì yẹn kẹ́ ti padà mẹ́rin náà ó ní èmi kọ́ mò ń gbé ẹ̀bùn àbí kan sí ọ ni mo ní wọ́n ṣàjà mi síbi junction AP yẹn nígbà tí máa délé àbúrò mi ti dé láti school ó wà ní federal poly ọfà mi kọ́kọ́ trust ẹ̀ mọ́ná tówó lówó ti wà lọ́wọ́ mi nígbà tó yá mi rọrùn sùn gbàdí àmọ́ gbọ́ rògbọ́n bíi méjì lọ́nà ojúwò yìí tààtà mo ṣe ń torí owó yìí náà mi wà ìyẹn bọ́jẹ̀ ṣe máa ń ṣe ń gbà yẹn nìyẹn nígbà tó wá yá tábùrò mi bá ti jí lójú ohun tó bá ti rúnra báyìí máa kàn jí ni natural lè mi mọ ohun tó ń jí mi mi wá ṣáà sùn mọ́jú máa gbọ́ nígbà tí máa jí ṣá ẹ̀wọ̀n pé tí kò bá sùn lóru àárọ̀ á gbà lọ́wọ́ ẹ̀ aago mẹ́sàn-án ni mo jí mo ti rí miss call àwọn tó kówó fún mi mo ti láti tó 84 wọ́n ti pè mí pa wọ́n ní ṣé mo ṣì ń nígbà tí mo pè mo ní ẹ̀yẹ́ sà wọ́n ní ṣe bó ṣì wà láyé mo ní èmi mi ni mo ń sọ̀rọ̀ torí owó ndóndó ni kí ni wá ni.